akọ́mọlédè àkànní Yorùbá yòyòyò bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe nínú gbogbo ẹ̀yà tó lódùmarè dá sókè èèpẹ̀. Yorùbá ló nítàn, Yorùbá nítàn kó tó tàn ní ò jẹ́ kí tàn àwọn tán. Yorùbá làmìlaka, ṣùgbọ́n kínní kan bàjá ò jẹ́ apá rẹ̀ gùn jù tán lọ. Àṣà tí gbogbo wa mú yẹn gàn láwùjọ ó ti ń dì tí ń bọ́rẹ́lẹ̀. Bá a bá ń sọ nípa ẹ̀bùn àjogúnbá, gbogbo ẹ̀yà pátá lọ́lọ́bùn àjogúnbá tiwọn. Àwọn baba ńlá àwọn alájogúnbá ẹ̀bùn tiwọn lọ́tọ̀. Gbogbo ìran pátá ló lájogúnbá ẹ̀bùn tiwọn. Ìwọ olùgbọ́ mi, kí làjogúnbá ẹ̀bùn àwọn baba ńlá tiẹ̀? Jẹ́ n sọ fún ọ, gbogbo ìran pátá ló lájogúnbá tiwọn o. Kásà àtọ̀húnrìnwá ó tó dé, kásà ọ̀làjú ó tó dé, òní kó wá ló lájogúnbá wọn. Ìran Yorùbá wá jẹyè èèyàn tó ru ẹran erin lórí tí lọ fẹ́fẹ́ dẹlé rẹ̀. Ìyàwó tá a fẹ́ lóṣù àgà tí ń fi yán mọ́lé. Ẹ má gbàgbé o, akọ́mọlédè àkànní àròkọ obì ní ń pa á fún ni. Díẹ̀ mú ọ lọ ní ìtàn kékeré kan. Mọ̀kún ìtàn wà nínú ẹ̀yà Yorùbá. Ọmọ Yorùbá pọ́nbélé ní ìṣó. Wọ́n wá ń bá wọn ṣiṣẹ́ nílé òkèèrè nílùú àwọn aláwọ̀ funfun, níbi tí wọ́n ti ń pèlò ẹ̀yà ara ọkọ̀ tí wọ́n ti ń tò pọ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, wọ́n wá rí i pé báwọn bá parí ọkọ̀ tán, lóòjọ́ táwọn bá to apá pọ̀ mẹ́sẹ̀ tán, irúfẹ́ gbogbo ọkọ̀ tán àbá tò gbogbo rẹ̀ pátá ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n ní kété tó bá dijọ́ kejì báwọn bá débi iṣẹ́, àwọn ọ̀gá wọn ò sì há kọ́kọ́rọ́ lé wọn lọ pé kí wọ́n máa lọ sínà gbogbo ọkọ̀ táwọn ṣe lánàá. Bí wọ́n bá ti ń ti kọ́kọ́rọ́ bọ̀, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣiṣẹ́. Wọ́n wá ṣe ọmọkùnrin yìí ní kàyéfì. Ó ní gbogbo ohun tí ń bẹ́ẹ̀ nù ìgò tí ń jẹ́ ìgbín lónìí lòun wọ́n mọ̀. Níjọ́ wọ́n parí ọkọ̀ tán tó kò ṣiṣẹ́. Òní kó wá dágbére ilé. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó mà yínì kí àtàyínì padà. Òun dọ́gbọ́n mẹ̀lẹ́ ń gọ síbì kan òun ò relé. Ìyàlẹ́nu tí ò rí ni pé ńgbà tó di lọ́gànjọ́ òru àwọn ọ̀gá àwọn padà wá bí iṣẹ́. Ṣẹ̀ǹdé wọ́n wá rí i pé wọ́n ń pe àwọn àyájọ́ ní gbólóhùn ẹ̀yà èdè tiwọn. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn ẹ̀mí àìrí jáde wá. Àwọn ẹ̀mí àìrí tí wọ́n ń jáde yìí ni wọ́n ń pàṣẹ fáwọn ọkọ̀ yìí. Irúfẹ́ iṣẹ́ tí kò wá àwọn ọmọ ṣe. Kò yọjú sí wọn, kò farahàn wọ́n níbi tó farapamọ́ sí. Títí tí wọ́n fi parí gbogbo ohun tí wọ́n ṣe. Ilẹ̀ mọ́ odijọ́ kejì. Àwọn aláwọ̀ funfun ṣe bí ìṣe wọn pé kí wọ́n mọ̀ sáná sọ́kọ̀. Wọ́n sínú ọkọ̀ dáhùn. Èyí ló jọ wá ronú wò pé níbo ni wọ́n ti rí. Ǹjẹ́ mọ̀jọ́ kàyéfì rẹ? Gbogbo àwọn ẹ̀mí àìrí tí wọ́n ń pè yìí. Ǹjẹ́ wọ́n ti ẹ̀ mọ̀? Bọ́lá lọ́wọ́ bàbá ńlá àti ẹni wọ́n ti gbà á. Ni wọ́n fi pàǹdà gba góòlù lọ́wọ́ bàbá rẹ̀. Nítorí pé wọn náà mójútó ni. Níbo ni wọ́n ṣẹ̀bùn àtinúdá àrán rẹ tí o? Àwọn ìran kan ń bẹ. Agbọ́mọlà ni wọ́n. Báyìí wù kó rí. Wọ́n di oyún mọ́ àyàn nú ni. Wọ́n ṣe gbá wọ́n ṣàwo ni. Ìnira kan dé bá àyàn ni. Lọ́nà àjálù tí wọ́n máa sọ fún yín tí ẹ tẹsẹ̀ ẹ lébọ̀. Káwọn tí ẹ lẹsẹ̀ ẹ lé
bí wọn ò bá jókòó tẹsẹ̀ lé béèyàn mẹ́fẹ̀ lóde kọmọ ní ṣiṣẹ́. àwọn lókọ̀ kan ń bẹ nílẹ̀ yìí rí nígbà kan àná. lọ́kùnrin tí mò ń wù yìí ti filẹ̀ sásọ bóra ọlọ́run wọn kà foríjì kòkòrò àwọ̀. àwọn baba ńlá tiẹ̀ ló ní okùn aláboyún ni wọ́n fi ìpè lọ́kọ̀ nkẹ́kẹ́ tọ́ ọba mọ̀ ọ́ jẹ́ mọ̀. ọkùn táwọn yìí ni ọ́ náà lẹ̀ béèyàn bá wá ọmọ títí tí ọba rí àwọn baba ńlá àwọn pé wọ́n dá okùn náà kọjá. òǹdè olóńdè ni wọ́n pè nínú èdè Yorùbá kì í sokùn lásán o. bí nípa obìnrin bẹ́ẹ̀ bá dá kọjá ó lámì ara tí ó sọ kámì ara bá ti sọ wọ́n ó ti mọ̀ pé yóò dọ̀ lọ́mọ. ọmọ mójútó gùn ìran wọn ìlú ọkọ rẹ̀ ò fi parẹ́ dòní ó tún ṣe o. tọ́jú òní rẹ kọ́la rẹ ó lè dáa. àwọn kan bẹ̀ bàbá kékeré tá a yányányá tá a fọ̀tọ́ náà gbọ́ gbogbo ohun tá a sọ párò fọ èdè lásán ni. ọ̀wájú àtúgbọ̀ ń tẹ́nu wí nínú ìrírí tiẹ̀. àṣetẹ́jọ́ ọ̀bámọ bíi tí ó ti là yóò máa sáré kiri. àwa gẹ́gẹ́ bí ẹnìkan lónìí àti mọ́gbàrá àti mọ́gbòrò àti lu Àbújá àti lu Èkó orí ikọ̀ náà ní í já sí lórí àyà tí àjẹbí bàbá wa. ṣùgbọ́n gbogbo bá a ṣe wá rìn tó àárín nǹkan kan mọ́ bọ̀ àfìgbà tá a wá jókòó tá a yà sí àjẹbí bàbá wa lónìí. àwa náà wàá rè lónìí o bábo oyún ilé dọ́dọ̀ wa ní ìdúwẹ́rẹ́ bágàn bá dọ́dọ̀ wa wọ́n tọ̀ wá làbòsùn. lójú Ọ̀yọ́ Aláàfin lónìí kò sẹ́ni tí ọmọ ìyálóde ẹgbẹ́ doyin àti wá ń dúpẹ́ lélẹ̀ àwa dúpẹ́ lọ́wọ́ Elédùà ní kò pẹ́ jù. ọ̀gbọ́n báyìí tọ́jú ogún òdì rẹ wọ́n á lọ tòní béèrè ohun tí wọ́n ń lò nínú ìran tiẹ̀ láti gbà ìwáṣẹ̀ béèrè Ajogunba wọn o tó jẹ́ bòtẹ́lẹ́dù àfijú ìké wọn. bóyá àròfọ̀ ní tiẹ̀ ẹlòmíì ń bẹ ohun tí wọ́n ń ṣe tí wọ́n fi ń dọ́mọ ọkọ ọmọ yàtọ̀ sọ́mọ àlè. ká ìdẹ́sìmọ̀ náà ni ìwọ tó o tiẹ̀ sọ bẹ́ẹ̀ nínú ilé bàbá tiẹ̀ bí wọ́n bá gbọ́ máa lè wọ́bẹ̀ bọ́yọ́ ní tí wọ́n fún tọ́mọ náà ìdí ìfìdí irú rẹ náà mọ̀ lọ́ọ́ ṣe bí ẹnu níjọ́ tí wọ́n bá gbọ́ máa lè wá bá ọ. nígbà wọ́n bá gbọ́ máa lè wá ìwọ ọmọ sáré bí ẹnu ìdí ìwọ tí bàbá rẹ lè fi oró egbò lára èèyàn tí ó sì jáde tó lè poró náà níjọ́ tẹ́jọ́ bá gbọ́ ọmọ rẹ jẹ irú rẹ náà máa wá bẹ́rẹ́ tátánọ́ọ̀sì kiri. Yorùbá ronú o.